èjì ni mo pè n ò gbé nìkan ṣoṣo mọ́ adífá fún Táíwò òun ìbò ayẹyẹ Táíwò ó yẹ̀bó ayẹyẹ ìdòwú ọmọ nìkẹta wọn gbogbo ní ṣe é yẹdùn. tí a bá bíbejì nílẹ̀ Yorùbá wọ́n máa ń kẹ́ wọn wọ́n sì gbà pé nǹkan méjì ni nǹkan wọn. nígbà tí èèyàn bá ń tọrọ nǹkan ẹyọ kan tọ́lọ́run mọ̀ọ́mọ̀ fún ní méjì inú á dùn nífun tí ó fi kúnlẹ̀ tí ó fi máa fẹ́ ṣe àdúrà àgbà kò ní mọ̀ so ìdí tí ó fi jẹ́ pé òrìṣà ní ìbejì nítorí pé a ti nú kọlà ọba ọmọ lè jìrẹ́. orí ló ṣàwádà bí ní àwọn èèyàn wa tọ́jú àwọn ìbejì wa tábà pẹ̀lú mi yóò pa àwọn òṣèṣà àwọn òṣè kíní àwọn tó ti lọ wọ́n ṣe ń kí wọn náà ni títí bẹ́ẹ̀ ló sì máa wà láyé. ìbejì ní kò ṣe ọmọ kan lásán débi pé èèyàn lè wò ó pé bí ẹ̀ ṣe ń ṣe àwọn yòókù lèèyàn sọ̀rọ̀ ìbejì kò gbà bẹ́ẹ̀. nígbà táwọn mísàn tí wọ́n dé àwọn ẹ̀yà kan ní ìlà oòrùn wọ́n sọ pé wọ́n fòpin sí pé tí wọ́n bá ti bíbejì kan máa pa wọ́n ní ilẹ̀ tí Yorùbá lọ́dọ̀ wa ń tẹ́bí àwa yìí pàbejì. tí ẹ bá jẹ́ bejì kò lè kábàámọ̀ kó ń jẹ́ bejì ifù gan kó má yẹ kó ẹnìkejì ẹ tiẹ̀ ti lọ kọ́ jẹ́ pé òun nìkan ló kù kò lè kábàámọ̀ kó ń jẹ́ bejì àwọn èèyàn máa pọ́n lé lọ́tún lósì. tí nǹkan kan bá ń ṣẹlẹ̀ táwọn ìyàwó bá ń kí wa tá a bá ṣe dáadáa àwọn máa sọ pé àkòfin ṣe rẹ wò alọ́lá má wọ́n ẹ̀dùbálájá orí igi bí èjì rẹ ti délé ayé kọjá lè rí ṣojú olóko ní fíìmù tí ó jẹ tí àwọn yára bá ń kí wa á ti mọ̀ pé wọ́n lè kí èèyàn yọkẹ́ bẹ́ẹ̀ torí pé orí ló ṣàwádá gbogbo ibi tá a bá sì ti dé la máa gbà yìí. mo ti ṣèwà fún bèjì ìmọ̀rẹ́pọ̀ fún Táyélolú orí kan ìdè mọ́ padà lẹ́yìn mi ọmọ ní Táyélolú.